Hey, ẹgbà mi kẹ́ ẹ ràn wá gbé mi kẹ́ ẹ anyway gbogbo ìgbà kọ́ la máa announce pé Ludamilola ti wà online bóyá lè lágbára ẹwọ ọbẹ̀ yìí la sọ ẹ wo dòdò dòdò mo like jù láyé mi tí bá jọ́kùnrin wà láyé wọ́n lè gbé mi lọ pẹ̀lú dòdò kì í ṣe ọ́rọ́ àwọn tó dá mi mọ̀ọ́mọ̀ ẹgbà mi kẹ́ ẹ wẹ̀rọ tẹ́rùn yìí bá lọ soft lásán àní tó bá lọ soft pẹ̀rẹ kò kẹran kì í ṣe àwọn pọnmọ àbí ẹran aláwọ tó jẹ pé bí wọn máa lé léyìn èèyàn afẹ bẹyìn jẹ o kù lọ sọt pẹrẹ tó bá tulẹ ayé wa fẹ wa sọdọ torí mo ṣe máa jẹ ẹwà o ewo lé ayé ewé kúrò ewé o lọ tún gbé sí lẹgbẹẹ báyìí ṣáà ṣe fúláwà ẹjọ jàre ewo gan ni a bá máa jẹ ewé a mọ̀ pé a jẹ nu salad ee ewo ni ilé àmàkọ̀yàn lẹ́yìn ẹ̀ ọ̀sán ẹ̀wẹ̀ kí ni gan-an mo ní mo fẹ́ ti rìn ni ẹjọ́ o jàre dodo yìí ń dá mi lọ́rùn ó confirm gan-an.